kògbókògbó òun ní tọrọgbó rírádùn tó rádùn o kògbó bí olúgbogbo tìrìgbò Ọmọwùmí ti sọjọ́ bí lónìí mo wá kí o. ọkọ ló rán mi wá òwe ọmọ ló rán mi wá òwà kórì jẹ́ ogbó kò pẹ́ láyé ọmọ ló rán mi wá ọkọ ló rán mi wá òwe Ọmọwùmí ọkọ ló rán mi wá òwà kórì jẹ́ ogbó kò pẹ́ láyé ọmọ ló rán mi wá ọmọ kire náà dà. Òṣùpá akéwì mo rí ibà fọ́lọ́hún ọba lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ olúwa tó yan Ọmọwùmí o fáṣíkù ti sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ òpẹ́ láyé àyájọ́ bí rẹ̀ lónìí jẹ́ kórí jẹ́ òpẹ́ ọdọọdún la mi rórógbó ọdọọdún la mi ra wùsá ọdọọdún la mọ̀rí òbí ìran orógbó lóní ògbó òbí wá bí kú dànù lórí rẹ̀ ẹ̀wà lóní ọmọ wa kò sì mọ bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́ lòun ṣe ń lé àárọ̀ àtẹ̀pẹ́ bí lẹ́sẹ̀ mi tẹ̀ẹ̀nà ọdún onídé ká mọ́ ṣe rí òbí ìran aya Prince Adélánkẹ́ Israel fáṣíkù mẹ́bí wọ́n ní kí n ọmọọba ṣàníyàn o mama Grace o mama Daniel dákun mọ dání gọjọgọjọ mama Stephen o wọn ní fọdún yìí sópin kò wá sí bó ṣe lè pẹ́ tó ní ayé ó ní tọ́nà ó sáré ọmọ ìkírè nílé o ìkírè níṣẹ́lẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ Ọmọwùmí dákun máa gbọ́ bí ti kó kílé àwọn bàbá rẹ̀ ọmọ ewu ní wíní nìyí o ọmọ adálẹ̀ gbèsè ewúra ọmọ ewu ní wíní ọmọ adálẹ̀ gbèsè gángan o mo ṣàgbéwò wíní mo kàn kú lọ́nà Èjìgbò ọmọ onílù gbẹ̀dú o ọmọ agúnyán mọ̀dínà kó kílé àwọn bàbá rẹ̀ ọmọ ewu filẹ̀ hàn mí ọmọ ewu fọ̀nà mi o ewu ò jẹ́ fàbújá àkìrè rẹ̀ nìkankan nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ kan kú lé ṣáni ọmọ kan kọ́ ní Èjìgbò ọmọ kan kú olókùú tí ò sí o ọmọ olóríṣò jẹ́ nǹkan kan èyí tá a mọ ohun méje ṣẹbọ lọ́jọ́ gbogbo nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ onígbó rúrú o tájòjò gbọ́dọ̀ wọbẹ̀ àjòjì tó bá wọbẹ̀ yóò dẹni ẹ̀bọ̀ra nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ àjòjì wéré ọ̀nà kiri ọmọ àdídòdò gbáyìí o mẹ́bí nílùú kiri yìí náà ni ìrẹsà tún níyàn o ìrẹsà dú òdí ara rẹ̀ sàbẹ́lẹ̀ pọ̀pọ̀n o ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ́ fèníṣẹ́pọ̀ wọn ò fèníṣẹ́pọ̀ níbi rẹ̀ sá nínú bari lọ́la wọlé òbúpo níyàmọ̀dé rárá nínú ilé àwọn bàbá rẹ̀ ni ọmọ ẹ̀yìn tí sowó nìyí o ọmọ ẹ̀yìn tí sèpo ọmọ náà ìsùn wọn máa kọ iná ìsùn wọn máa bò wọn ọmọ yàyà nínú alágbẹ̀dẹ àkọ́kọ́ kojúmọ́ tó mọ́ oyún lárí mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ kórìjò bá wọn tẹ̀lé èyí pẹ́ o aya Adélánkẹ́ Israel aya wọn ló mú Èkìtì dákun máa gbọ́ bí ti kó kiri àwọn ọkọ rẹ̀ ó ṣe àbẹ̀dó ọmọ agbéládé kárí ọmọ jíwọn àlẹ̀kẹ̀ ọmọ sí àbẹ̀dó ọmọ olódì odò ọmọ olódì àtàlẹ̀ mọ bí wọ́n ti kó kiri àwọn ọkọ rẹ̀ ó torí ilẹ̀kẹ̀ báwọn dólùpọ̀ yan ọmọ kíbalóye o ọmọ ògbókìtì pòmù o ọmọ ògbómọ̀jà kó mú ọmọ bá àdẹ̀yọ nínú ilé àwọn ọkọ rẹ̀ ọmọ tètè dáwọ́ odò ká gbómù ó sì débẹ̀ ọmọ amúnú tẹ́rẹ́ gbìnwó o ọmọ òsọmọ títí relé àdó ọmọ òsọkọ dúdú o ọmọ òsọkọ pupa òsọkọ rọgbọdọ tí ń tajà lọ́jà ọba nínú ilé àwọn ọkọ rẹ̀ òkú ọdún o Ọmọwùmí òkú ọdún Olúwatóyìn ọkọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ mọ rírì rẹ̀ ó ní wọ́n bá ń kárí dùnnú mi o wọ́n bá ń kí fi ayé mi wọ́n bá ń kí àwọn ọmọ mi pópó ọdún
ó ní kì í kórí ewu o àwọn ọmọ rẹ̀ mọ̀rí rẹ̀ wọ́n ní wọ́n bá ń ká bíamọ abíamọ gbọ̀jà gbọ̀rọ̀ abíamọ ti dúró tọmọjú ogun lé wọ́n ní kì í kórí ewu o wọ́n ní Bọ̀dé pa láwọn bàbá tó gbé bí ọlọ́mọ ọdún tó ṣe lónìí oníjà ṣe mọ́ lágbára Ọlọ́run Ọba. Happy birthday to you o Olúwatóyìn ti sọ́jọ́ bí lónìí mo wá kí o kórìjẹ́ o pẹ́ láyé kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run Ọba. tọ́ba wá ní ta ló ń kọrin ewì ṣe ti gbọ́ rẹ Òṣùpá akéwì lèmi jẹ́ èmi la fíjà akéwì tí wọ́n ń wí àfíjà akéwì tó gbòde ọmọ lókè o.